that those who happen not to believe in his own pathway, our own traditional ways of worshiping any deity, whatever, of our own choosing, if you don't believe in those deities, that's your problem. Follow yours. Nobody has disturbed you. Nobody has come over and said, come and join us. No. Some people say, we believe in giving honor to the goddess Oshun, and we have a festival called Esin, and we want to celebrate that festival. Just what is your goddamn business to prevent them simply because you're sitting on a throne? And yet, they get away with it. Time and time and time again, they get away with it. I think it is about time to speak truth to one another. Not just to governments, not people just to government, but people to people. It's about time that we move to proactivity rather than reacting. Reacting when insults have been heaped on our heritage, when our roots have been insulted, desecrated. In one of my comments, I mentioned the fact that I teach a few weeks at a time in one of the Islamic countries. Go there and see how non-Muslims are treated. They're treated as human beings, as equals, entitled to all the benefits of society. Go to the supermarkets. You'll find that behind the main shopping center, the same structure, there's a place there which is reserved for non-Muslims, where you can go and buy whatever you want, eat pork to your heart's content, stuff yourself, and go home. And there are liquor stores there. You can go and buy your drinks. Nobody disturbs you. Just don't get drunk on the streets. And there you see the other side of that society. And yet here you have motor drivers, laborers earning a pittance, being set upon and burned to death simply because they're driving a lorry full of beer. Is anybody forcing beer down your throats? The man is earning a living and is catering to those of us who say, yes, we're ready to be damned to hell for drinking beer or wine or whatever. That's our business. You go there, as you come out of the airport, right in the open there's a supermarket. Right, as you come out of the airport, right within the airport, where you can buy your drinks. And then here, all these hypocrites and liars, try and pretend that lifestyles are not pertinent to groups, to individuals, and they should be let alone to enjoy their lifestyles, as long as they do not disturb the peace of others. So 3 requests. I've made one. The files should be opened, beginning with Deborah, on all those who are being killed extrajudicially in the name of religion. 2, I want all of us who have connections anywhere in the world, in fact, beginning here, address the diplomats and so on. You know, they assist the world by denying visas to violent politicians, right? It happened during the last elections. They even named names. They say, we're not going to give visas to this person. We're not going to give all those who preach violence in politics, that we will not give them visa. We say extend it to religious bigots. Extend this to those who preach and who applaud violence in the name of religion. Let's tackle the embassies. Tell your governments, they assist us. These people, they live here, these hypocrites, they go to these other places, they drink to their heart's content, debauch themselves anyhow, then they come here in the name of piety. They can restrict our own lifestyles, our own choices. 3, it's about time we demanded, on behalf of traditional religions
An annual holiday like Islam and Christianity. We've had enough. We had enough of being second-class citizens in this nation. So, equal time, equal space, we demand public holidays. We demand it of state governments, local governments, and the federal government. We want an annual public holiday. Those are my three demands in this home of the Muses. Àwọn Islam tánà bíi tọ́lọ́ọ̀tì láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ sóríire láyé. Islam tánà bíi launch láàrin 23 years yẹn kò sí Islam kankan mọ́lẹ̀ yẹn. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sí ilẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn mọ́kà ló ti bẹ̀rẹ̀. Gbàtí Maka ọ̀pá ọwọ́ àyè síwájú náà abẹ́bẹ̀rẹ̀ Islam ti máa ń wáyé ni Islam authority ni Islam agbára ni a ṣe débi authority ọ̀wá ẹgbà ní pé Islam kankan bẹ nílẹ̀ káàró òjìrì torí ti bẹ nílẹ̀ káàró òjìrì ọ̀nùmá àwọn ọmọ Islam tánà bíi tọ́lọ́ọ̀tì láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ sóríire láyé Islam tánà bíi launch láàrin 23 years yẹn kò sí Islam kankan mọ́lẹ̀ yẹn. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sí ilẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn mọ́kà ló ti bẹ̀rẹ̀. Gbàtí Maka ọ̀pá ọwọ́ àyè síwájú náà abẹ́bẹ̀rẹ̀ Islam ti máa ń wáyé ni Islam authority ni Islam agbára ni a ṣe débi authority ọ̀wá. Akí gbogbo wa wípé a kú àsìkò yìí ọlọ́wọ́ yóò kún wa ọlọ́wọ́ kò ní dá ọlá wọn. Mo come across ọ̀rọ̀ kan tí bàbá wa Wọlé Ṣóyínká tí wọ́n sọ. Wọ́n ní mo kọ́kọ́ post síwájú yẹn léyìí tó yẹ pé wọ́n sọ ní èdè òyìnbó ni òyìnbó yẹn lè clear dáadáa wọn kọ́ níkọ ọ̀mọ̀wé ẹni tí mo mean ní pé àwọn professors bóyá tí wọ́n sọ òyìnbó tó tóbi lọ ragadi tí kò fi ní yé gbogbo wa òyìnbó tó clear gidi gan ni tó yẹ pé ó easy fún wa láti pé káàkiri náà kí a bá lo ọpọlọ wa láti pé ká analyze lórí nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí ìtìlẹ̀ tọ́lọ́run ṣe mọ̀ pé there was a time tí àtẹnumọ́rọ̀ kìíní kan wípé ká lọ sọ́ra wa pẹ̀lú ọ̀rọ̀ òṣè ẹ̀sìn most especially àwa tí a jẹ́ mùsùlùmí a máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn kárí kankan bí ìgbà tó yẹ pé àwa nìkan ìní Ọlọ́run ọba tí ó dá ló fún ní ẹ̀sìn bẹ́ẹ̀ dábàá lọ rí ohun nǹkan tó wà nínú Al-Qur'ani wa ìgbépọ̀ ń bẹ láàrin wa pẹ̀lú ẹni tí ì ṣe mùsùlùmí ẹni tó jẹ́ bí ẹni oníṣẹ̀ṣe tàbí ẹni tó bá jẹ́ kìrìsìtẹ́nì báwo la ṣe lè jọ gbé pẹ̀lú ara wa ó wà níbẹ̀ gidi gan léè tá a fi mọ̀ pé àṣírọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tí a mọ̀ ṣe àbí tá a mọ̀ sọ kálẹ̀ káàkiri tí lè ọmọ ẹgbẹ́ nǹkan lórí kankan ẹ̀yẹ wo lẹ́yìn ọ̀rọ̀ tí bàbá wa Ṣóyínká tí wọ́n sọ ẹ wo ọ̀rọ̀ tí mo ti ń gbé sí ọ̀rọ̀ ọmọ lásán àbí lásán mi ò fi bú mọ́mọ́ sọ fún inú most of the time wípé torí pé mi ò ṣetán láti fẹ́ crime orúkọ rẹ̀ mú rí ni kí n wo ní gbogbo ìgbà ọ̀rọ̀ kì í tán lórí wọn tẹ́ bá tún wo clip yẹn tán ẹ̀tún ní nǹkan kékeré tó tún wà níwájú tó jẹ́ bí fọ́tò kékeré tó wà níwájú rẹ̀ torí Ọlọ́run torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní àwa mùsùlùmí ni mo ń bá sọ̀rọ̀ yìí o ẹ jẹ́ ká wò láàrin wa pẹ̀lú Ọlọ́run bá ṣé ní tí Ọlọ́run bá kọ́ wa ní nǹkan tí ọkùnrin yìí sọ síbẹ̀ yẹn láti pé ká fi agídí ká fi ṣe ayé ká fi agídí ká fi ṣe ẹ̀sìn ẹ wo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ọ̀rọ̀ tó sọ ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ tí wọ́n táìpù tó wà nínú ọ́fíìsì bí ọ́fíìsì ló ti ṣe bíbò ní ẹ̀yin ẹ wo gbogbo orú nǹkan báyìí nǹkan tó lè dá wàhálà sílẹ̀ ni nǹkan tó lè jẹ́ pé kí gbogbo wa ká mọ́ bẹ̀rẹ̀ sí mọ́ pariwo ni pé mo ń sọ fún yín pé ọ̀kan nínú àwọn àfáà wa tí tá a gbà fún gidi gan nínú ká sọ̀rọ̀ ká ṣe wáàzì kó sì dáńtọ́ lẹ́nu
inú wọn ni bàbá wa kíní wa mukadam wa Esin ti gbogbo Ọ̀yọ́ state. Mo tẹnu mọ́ ọ̀kan nínú wáàzì wọn tí mo gbọ́ tí mo sì kẹ́kọ̀ọ́ lórí rẹ̀ tí ń ṣe ọ̀rọ̀ ẹṣin, màálù àti ológbò. Ẹ̀kọ́ tó wà ń bẹ ó pọ̀ gidi gan ní fi jẹ́ kí n máa bẹ gbogbo àwa tí a jẹ́ ọmọ káàrọ̀ òjìrè wípé mo fẹ́ kí a lọ rí fi èdè nú, kí a lọ rí ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ ara wa, kí a gbọ́ síra wa lẹ́nu, ká kọ́kọ́ ríra wa gẹ́gẹ́ bí èèyàn síra wọn pé in tí mi ò bá jẹ́ gbà kí ṣe nǹkan tí ó dára láti pé kí n fi lọ ọmọ làkejì ibi tí ẹ̀sìn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Lópin ìgbà tí èèyàn bá ti ní gbà tí ò bá ti lè fi lọ ọmọ làkejì rẹ̀ níbi tí ẹ̀sìn tó bí ti bẹ̀rẹ̀ nìyẹn. Irú nǹkan táwọn ilé sọ ní ìsìn ilé mélòó nínú wọn lè gbàdúrà pé ká burúkú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. Wọn ò fẹ́ ká burúkú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, àwọn sì ń wá sílùú nílùú, wọ́n sì ń sọ pé kí wọ́n dá wàhálà lẹ̀, wọ́n ń lọ gbogbo bí ọba lè dogun kó dogun, tó bá lè dèyàn kó dìjà. Ẹ má jẹ́ kúrò àyìn lẹ́nu. Mo sọ kíní kan síwájú tẹ́lẹ̀ pé tí ẹ bá bá àwọn Arab pàdé, ẹni tí ò bá mọ̀ tó yẹ pé Arab kọ́kọ́ bá pàdé kó tó di pé ọmọ nǹkan tán ń pè ní Islam níwò ẹ̀ṣẹ̀, torí pé kí ni ìwà aburú tó wà nínú wọn ó burú jáì kọjá nǹkan tẹ́ gbàlérò. Gbogbo ìran ní kò sí ìran kan tí kò ní àwọn ìwà títí wọn. Ìbòyìn tó yẹ ká máa so ọ̀rọ̀ yìí kọ́ ọ̀dọ̀ tí wọ́n ní pé ìgbàgbọ́ tí a ní náà ni wípé láti ara wọn ló ti ká ti máa kọ́ ẹ̀sìn, ṣùgbọ́n ẹ̀sìn ò ṣe kọ́ lára wọn bí kò sí pé àwọn olúwa tí wọ́n wù lára wọn. Àwa fúnra ara wa la tara wa lọ́pọ̀, kí la fẹ́ sọ nínú ìmọ̀ láàrin aláwọ̀ dúdú tí a ò ní. Mo fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ tírà tí irú àwọn bàbá wa ṣe Adam alèlórí tí wọ́n ṣe, irú àwọn tí àwọn bàbá wa ṣe Kamaldeen tí wọ́n ṣe, àwọn ìdásálà àti àwọn bẹ́ẹ̀ lọ, àwọn Zugunun, àwọn ṣe okọ̀ wọn ti jẹ́ ní Ìlọrin, Àṣẹ́wò Yahaya àti bẹ́ẹ̀ lọ. Kódà ká mú létí sọyún gan, tá bá wo àwọn àfáà tí wọ́n dé lẹ́yìn wọn tó jẹ́ bí ọmọ wọn, tẹ́ bá wo gbogbo àwọn tírà tí gbogbo àwọn eléyìí ń ṣe láì tí pé èèyàn wọ pléènì lọ sí gbogbo mi, kọjá pé nǹkan kọ́ wa nínú rẹ̀ lábára abájókòó là ń bá ń lò àárín àwa pẹ̀lú ara wa yóò mọ̀ dá débi pé àti ibi pé kọ́dà láàrin wa pẹ̀lú Ọlọ́run bá kìí ṣe nǹkan tí yóò ṣòro. Ní tí mo fẹ́ tó mú mi kí mo fi ṣe kíní ni pé mo fẹ́ ká lọ rí mọ kíní kan wípé ọ̀rọ̀ tí Ṣóyínká tó sọ kalẹ̀, ẹ má fojú wípé Ṣóyínká aláìlẹ́sìn ẹ má fi wò ó. Tá ẹ bá fẹ́ máa fojú lágbájọ́ lẹ́sìn ẹ fẹ́ máa fi wo ọ̀rọ̀ èèyàn pẹ̀lú ògùn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nínú nǹkan tá à ń lò tá la fi ń jọ́sìn fún ara láti máa mọ̀ pé àwa gangan fún ara wa a ò lẹ́sìn, torí nǹkan tó wà lára wa kò sí nǹkan tó lẹ́sìn. Fídíò lẹ́wọ̀ yìí nìsín, ẹni tó ṣe there is possibility pé kọ̀mọ̀ tí ń jẹ́ Jésù, there is possibility pé kọ̀mọ̀ tí ń jẹ́ Muhammad, there is possibility pé kọ̀mọ̀ tí ń jẹ́ Ọbàtálá, there is possibility pé kọ̀mọ̀ tí ń jẹ́ free thinkers. Tó láwọn kan bẹ́ẹ̀ ní Nàìjíríà ní ìsìn, kò sí tọ́kàn pẹ̀lú Jésù, kò sí tó gbọ́ Kànáńbì, kò sí nǹkan tọ́kàn pẹ̀lú Ọbàtálá wọlé, they are just free thinkers tó kàn bí lípì Ọlọ́run lòun. Ibo lẹ fẹ́ fàyè irú àwọn ènìyàn sí? Ṣé fẹ́ kí gbogbo wọn jáde? Táwọn yẹn náà bá jáde tán bá sọ wúwà tán wù tí nǹkan fi ń gún régé fúnra wọn, tẹ́ ò bá ṣọ́ra yóò mú yín mọ́lẹ̀ kí wọn má bàbá, tẹ́ ò bá ṣọ́ra yóò mú yín mọ́lẹ̀ lọ sí chọ́ọ̀chì má bàbá. When you are dealing with free thinkers ó gbélé bí pé yóò sì gbé sánmọ̀, yóò sì gbélé ọlọ́wọ́ báyìí tó mọ̀ wò báyìí. Kò dìgbà tó bá bó sí ọlọ́wọ́ báyìí ẹ mọ̀ obìnrin pé magic ni, kì í ṣe magic, imagination ni yóò mú wá fún yín tó pé you have to have that belief tó fi fọ́ sí ọ lọ́wọ́. Kí ni nǹkan tí wọ́n ń pè ní AI ní ìsìn tó kárí gbogbo ayé nìsín? Kí là ń pè ní AI? Artificial intelligence. Láti ìgbà tó ti lè gbé orúkọ rẹ̀ jáde lẹ́tì wọn gbọ́dọ̀ lọ́wọ́ nídìí wọn ni artificial intelligence. Àwọn tá ló ṣe human being kò jábọ́ wá látòkè, kì í ṣe nǹkan tó jábọ́ látòkè. Èèyàn bí èmi bí rẹ náà ló ṣe ló instant bẹ́ẹ̀. Nígbà mi tẹ bá bí lédè mi tẹ bá ṣe tiẹ̀ tó bá fẹ́ mọ̀ tí kọ̀ǹpútà bá fẹ́ mọ̀ wùwà bí Ọlọ́run níjọ́ mi ẹ̀ ṣe lè mí ìsìnkẹ́ ríran wò. Yóò gbé ẹ̀rọ torí pé ẹni tó gbé wọlé nígbà náà kìí ṣe èdè ìlú rẹ̀ ló fi kìí ṣe èdè ìlú rẹ̀ ló fi ṣe, ó sì ní àwọn interpretation in its own level bó ṣe rí ẹ̀rọ ní gbogbo nǹkan lọ́dọ̀ títí ẹ̀ tó rí pé bó ti ṣe yé mọ́ ló ṣe ṣe yẹn. Wọ́n sọ̀rọ̀ nípa ààbò tó péye, kí ló fa tí ààbò tó fi yege láàrin ara wa. Ìní nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú yín tí a fi àyè lẹ̀ fún irọ́, tí irọ́ padà ráyè jókòó síbi tí òdodo ọ̀rọ̀ wà. Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n rẹ́jọ nígbà tí mo bá padà wá bí pé kó kú bí ọ̀pẹ wálé lógún kó dogun, mo
bá kúkú sóòótọ́ ọ̀rọ̀ òun kúkú nígbà ẹ jẹ́ ká kẹfẹ́ kan jọ parọ́ fúnra wa ní tí ó bá dà kọ́dà ní ọba dogun ọmọ olówó ẹmọwó kí mo wo fídíò kan mo kíní kan TikTok. I did not intentionally went to see it. Nínú àwọn kan tí mo kàrí kíní kan ni wọ́n bá fi fídíò ordinary film ni wọ́n fi ṣe wọ́n act fíìmù ni o àgbẹ̀jẹ́ pé for real ni o mi ò lè sọ wọ́n sọ pé bóyá àwọn ọmọ olówó kan wọ́n ṣe pátì wọ́n máa ń gbé owó yẹn in bundle wọ́n fi owó yẹn fi ṣe tẹlifóònù nípa àwọn fi ṣe kíní àdúnnú ọlọ́pàá náà wọ́n á fi ṣe custodian ìpínpọ̀ wọn bá àwọn kò sọ ọ́ wá jókòó tọ́ba ṣe báyìí tọ́ba ìgbà yóò wá gbé bọ́ńdù owó yẹn wọ́n mọ̀ gbé bọ́ńdù yẹn àwọn nínú agbádá àwọn náà owó yẹn wọ́n ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí mi pẹ̀lú yín kájọ gbà wípé fiction ni sọ yẹ ká mọ̀ ṣe fíìmù yẹn ká mọ̀ fi àwọn ọmọ wa sọ yẹ ká mọ̀ fi àwọn ọmọ wa but èyí tí ò tó bẹ́ẹ̀ lẹ́rìí wọ́n lè mẹ́lò mi kan tó rẹ̀ ká lórí ìgbàmọ́lé sí tẹ́ gbàgbére táwọn ní ọ̀nà tirẹ̀ mọ́ láíláíláíláí tó jẹ́ wọ́n kàn gbàgbére síbẹ̀ yẹn so abára wa ní ilẹ̀ Nàìjíríà nínú ọ̀rọ̀ kan nínú wáàsí kan tó ń gbọ́ tí ìmáàmù kéré tí wọ́n ṣe ibi tó gbé tí ń gbé wọ́n lọ rí gbá èèyàn wọn nítorí nǹkan tí ọjà tí kò sí ó sì wá ń bẹ for more than 3-4 years kó tó rí pọ́lọ́ ní ọkọ̀ padà lẹ́yìn tó gba bíìlì rẹ̀ jáde àwọn àṣírí àwọn tó ń gbé billions lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa ti ń gbé billions ní nígbà tí ó bá ju ọ̀sẹ̀ tí ó tẹ̀lé báyìí ẹ̀ ti wọn lórí wheelchair kí ni wọ́n wí wọ́n sọ pé wọ́n ti paralyze lẹ́sẹ̀ wọn ò lè rìn mọ́ dáadáa wọn ò lè lọ́kọ̀ torí náà kan tètè fly wọn out wọ́n gbé wọn jáde lọ sínú òyìnbó wọ́n lọ jókòó sínú òyìnbó ìníwó ọ̀rọ̀ tí bàbá wa Ṣóyínká sọ̀rọ̀ lé lórí nígbè tá a bá ti bára àwọn èèyàn wa níbi pé wọ́n tó ti pé oníjìbìtì níwọ̀n kankan kí àwọn tí wọ́n máa ń ṣe ìwé fáwọn èèyàn pé ká máa jáde kúrò ní Nàìjíríà ká mọ̀ máa fún wọn láàyè rẹ̀ àwọn dọ́kúmẹ̀ntì ká mọ̀ máa jẹ́ ká mọ̀ máa rí visa passport kan ká mọ̀ máa ṣe wọn níwọ̀n pé tán bá ti lè nírú rẹ́kọ̀dù náà ká mọ̀ máa fún wọn láàyè rẹ̀ kí wọ́n fi máa lọ ẹ ti bá àwọn èèyàn tó ti dàlú wọn wá sádùúgbò wọn dá wàhálà ní àwọn tó ń sọ pé àwọn onígbà oníṣe nìkan Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n wà mò ń mú Ògbómọ̀ṣọ́ fi ṣe example ni pé torí pé tí mo bá fẹ́ sọ̀rọ̀ kí n lè bá ní sọ wípé tí mo rí tí mo sọ nìyí mi ò ní sọ̀rọ̀ tójú mi rí it's just like ẹ pé kí n fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa mo bá fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa jọ́sìn nìsín màá sọ̀rọ̀ dìgbà tí mo fi kúrò níbẹ̀ ni màá dẹ̀ sọ̀rọ̀ life mo lé pẹ̀lú wọn màá dẹ̀ sọ̀rọ̀ ìwà tí wọ́n wò màá dẹ̀ sọ tẹ bá sọ̀rọ̀ ara jọ́sìn mi bá ara jọ́sìn ṣe báyìí fún mi màá lè sọ mi pé ọlọ́pàá kò lè ṣe lé àmẹ́lẹ́ yìí wà tó lè wù ní torí pé I have lived with them for years so definitely màá ti ní idea nǹkan tẹ́ lè ṣe àbí nǹkan tó wọ́n lè ṣe so that's what I'm saying kátó wá gbé tí mo wà nínú rẹ̀ tó máa ti ń ṣẹlẹ̀ tí n tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́yẹ̀ kí n mọ̀ sọ fáwọn èèyàn torí pé n tó kàn mí gangan ló ní ìdí àmójútó so ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ó ní ìdí àmójútó irú rẹ̀ nìyẹn tí security yẹn ò bá ti wà proper níjọ́sí nígbà kan sọ pé Sunday Igboho wọ́n sọ pé wọ́n lọ rí post ibì kan wípé àwọn kan wọ́n àwọn Fúlàní kìíní kan jẹranjẹran àwọn náà lórí dá wàhálà lẹ̀ that was what they said at that time ẹ jẹ́ ká sọ pé mi pẹ̀lú yẹn àjọ gbà bẹ́ẹ̀ but at the end of the day ẹ wo story tọkùnrin Fúlàní yẹn tó mú kalẹ̀ àwọn òṣìṣẹ́ láti wá dúró nílẹ̀ Yorùbá àwọn ń kọjá lọ ni nígbà táwọn ń kọjá lọ àwọn dúró màálù jẹun ìmọ̀ bá táwọn tà wọ́n ní wọ́n fáwọn olówó rẹ̀ lọ́la láti bí wọ́n fún wọn lówó lọ́la àwọn tọ́ra màálù wọn ò gbádìí wọn ò fún wọn lọ́sẹ̀ kan wọn ò fún wọn lọ́sẹ̀ méjì wọn fi tó nǹkan bí oṣù kan wọ́n tó ń rà ní ìkúnra wọn before you know it àwọn náà fún wọn nílé ibi tán bẹ̀rẹ̀ sí máa gbé kátó fọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí jọ mọ́ fún wọn ọmọ ara wọn lóyún wọ́n ti jọ fẹ́ra wọn gbọ́dọ̀ tó fẹ́ mọ́ ọlọ́mọ that's how they come to settle down because if you don't allow that it will not happen it will never torí àwọn Fúlàní tẹ̀lé they are nomadics they don't stay where it's not peaceful for them wọn ò ní ṣe pọ̀ ibi táwọn burú sí ni pé mọ́ tẹ̀ ẹ́ ní kalẹ̀ fún wọn pé kán wá jókòó ilẹ̀ ẹlẹ́wọ̀n sọ fún wọn pé wọ́n fẹ́ jókòó fi wọ́n sílẹ̀ nílẹ̀ ẹlẹ́ ibi tí wọ́n wà yẹn tó o bá ilé fún wọn láyé kó fún wọn lẹ́ni pé kán jókòó pẹ̀lú gọ́ọ̀lọ́ ìwọ̀gbọ̀n onírúurú ẹni ẹ̀sùn wọn padà gba ẹni ẹ̀mẹ́ ẹni tó bá ní kó jókòó sí tiẹ̀ nígbà yóò padà gborí ẹni ẹ̀mẹ́ lọ́wọ́ that is exactly nǹkan táwọn fi kébi pẹ̀lú àwọn èèyàn wa tó fẹ́ mọ fáwọn Fúlàní láyé nílẹ̀ Yorùbá tó gbà wọn lùmọ́dé kẹ́tọ́rí àwọn náà gba gbogbo nǹkan tẹ́ ti ń ṣẹlẹ̀ níwòyìn gbogbo orú nǹkan tá à ń sọ̀rọ̀ ọba nìyẹn lórí pé gbogbo orú àwọn eléyìí tó jẹ́ bí àwọn èèyàn kankankankan tá à ń rí lórí social media tí wọ́n mọ̀ torí social media fi fún wọn níwèé kí wọ́n fi travel out kò yẹ kí wọ́n fún wọn láàyè ìlú rẹ̀ mọ́ tọ́lá àwọn eléyìí tán sọ̀rọ̀ ìtàn bá ilé sọ̀rọ̀ tán fẹ́ sọ̀tán ní ìsìn bí ìgbà tó ń lọ sí Kútọ́nù tán bá ti dé Kútọ́nù nípa àwọn gba visa báyìí wọ́n kò sí Saudi Arabia ni wọ́n bá sọ̀tán àwọn ọ̀rẹ́ kéwù ni wọ́n ti dá wàhálà tán dálẹ̀ Nàìjíríà kéwù lè fẹ́ lọ kí Saudi Arabia tó kù sí Nàìjíríà ni ó tọ̀rọ̀ lájọ́ sọ fúnra wa káwọn lè parọ́ tara wa jẹ òdodo ọ̀rọ̀ tó wà mẹ́ni pé mi ò lérò báwọn tíra kan bẹ tẹ́ tún fẹ́ lọ rí ké Ọlọ́run tẹ̀ tó wá sọ ayédèrò ní ìsìn tẹ́ bá pé tíra kan bẹ ní Saudi Arabia tẹ́ bá ní ẹ àti ọdìgbà tá a bá dọ̀hún ká tó lọ rí kání àgbẹ̀ kìíní kan ó wà online ní ìsìn you can buy you can print you can do anything you can put it anywhere but a sọ pé káwa stagnant tá a bá lọ sí pé kálíbà mú ẹ̀kọ́ kálíbà fi ẹ̀kọ́ pẹ́kọ̀ ọ̀dà but kì í ṣe pé káwa lọ rí gbé àṣà àti ìṣe nìkan wà káwa máa fi dà lóru
irú rẹ̀ lè tàn sọ yìí ní ìsìn ìgbà tí bàbá wa ṣòyìn ká tó mọ̀ sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ lórí àwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe tiwọn mùsùlùmí ní kò gbọ́dọ̀ ṣe kírísítẹ̀ ní kò gbọ́dọ̀ ṣe torí kíni sódì ń lọ́wọ́ Islam tí tẹ́ ń ṣe ni sódì ń lọ́wọ́ kírísítẹ́nìtì tí tẹ́ ń ṣe ni wọ́n kàn kó gbogbo ẹ̀sìn méjèèjì pọ̀ ni èmi ò fẹ́ bí lè gbogbo ẹ̀sìn méjèèjì lọ sọ pé kó níṣẹ̀ṣe ọmọ ìṣẹ̀ tó fẹ́ ṣe torí nínú àwọn oníṣẹ̀ṣe náà ẹ bá kírísítẹ̀n ẹ bá muslim pàdé ẹni tó yẹ pé kò ní ẹ̀mí àfaradà ń bẹ nínú wọn ẹni tó yẹ pé àjogúnbá ni nínú ìdílé wọn ńlọ wà níbẹ̀ so gbogbo àwa tí wàá fẹ́ sọ ẹ̀sìn àti wàá fẹ́ sọ dọjà èrò tèmi lọ́pọ̀ títí ọgbọ̀n tẹ bá jókòó níbi omi ọgbà wà láyàwá lápọ̀ nílùú àǹsó mùsùlùmí lọ́pọ̀ nílùú bíi àǹsó ìwọ gan fúnra rẹ kó bóòlù ṣe níwájú Ọlọ́run ọba is that what you are taught ṣé tọkọ ènìyàn ṣé nǹkan tí wọ́n kọ́ ènìyàn nǹkan àkọ́kọ́ ni pé ẹ jẹ́ ká mọ́ fura sí gbogbo àwọn tẹ́ mọ́ ẹni tó yẹ pé wọ́n ké wọn ti lóṣù méjì mẹ́ta mẹ́rin wọn ti lọ́dún méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà tí wọ́n bá ti dé báyìí tí wọ́n lọ rí egúlẹ̀ wọn láwọn kọ́ lè kí ó bá àwọn ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ náà wọ́n ń kí bá àwọn ọmọ wa lórí níbo náà ti lówó tán fi wọ́n kọ́ lè kí ó kalẹ̀ ìrìndì náà fi ṣe kí nìyẹn because they are getting this money from these people they out there ẹ má jẹ́ ká kúrò tán ara jẹ́ ó lè ṣe pé káwọn sọ fún pé káwọn yí ẹ̀sìn padà ó sì lè ṣe pé káwọn ilé nǹkan wọn fún wọn ló gbé lórí fi develop ibi tẹ́ bá wà ní sísá máa ní ká fi develop ẹ̀ náà sí wọ́n fi ń develop ẹ̀ ní so torí náà gbogbo tẹ́ báyìí tá máa ń jà lé lórí wọ́n wọ̀ ẹ̀dá síbi mo lérò ẹ máa bọ̀ wá kẹ́sí ká mọ̀ papọ̀ kájọ mọ̀ kọ̀ọ̀kan lè bá sọ pé mo lérò náà sì fi ń da gbogbo wàhálà tó ń dá kálẹ̀ káàkiri iná ló bí ẹlòmíì ní sífẹ́ pé ọkàn pa àwọn èèyàn jọ ní tó bá kó wọn jọ ní ìsìn àní àwọn ti kó wọn jọ o àwọn kìrìsìtẹ́nì gbogbo àwọn tẹ́ ń wọ́n kìrìsìtẹ́nì ní gbogbo wọn pátápátá ni mo ti sọ ní mùsùlùmí it's just like what we are doing online báwọn èèyàn bá ṣe wẹ̀ tó báwọn èèyàn bá ṣe make comment tó bá máa ṣe kíní kan tó níbi tó ń kọ́ sí tó máa ti ń kọ́ ká alágbájá ó ní iye báyìí lóṣù yìí lọ́lẹ́ báyìí wọ́n ní iye báyìí lóṣù yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn jẹ́ tán kúrò àwọn káàkiri tán sọ pé àwọn lọ́ọ̀rì kàwé níbi kan tán dé àbí wọ́n lọ́ọ̀rì kéwù tí wọ́n ń kọ́ sí problem fún wa ní Nàìjíríà ẹ jẹ́ ká wà very careful nílẹ̀ Yorùbá most especially àwọn nǹkan méjì kan tí wọ́n fẹ́ kìbọ̀ wá láàrin ní kálọ̀rí wà very careful pẹ̀lú rẹ̀ wọ́n fẹ́ bá àárín ara wa síra wa jẹ́ ẹ jẹ́ kálọ̀rí ṣọ́ra pẹ̀lú rẹ̀ wọ́n sì fẹ́ ní gbogbo ààyè ní gbogbo ọ̀nà láti rí i pé nínú bọ́ bá ṣe fẹ́ rí káwọn ọba ẹ̀sìn lójú jẹ́ wọ́n sì ti ń bẹ̀sìn lójú jẹ́ díẹ̀díẹ̀ òótọ́ rí pé káwọn sọ̀rọ̀ wọ́n ti ń ba ẹ̀sìn lójú jẹ́ díẹ̀díẹ̀ but eré nǹkan táwọn kan sá ní ìsìn ni pé ẹjọ́ torí Ọlọ́run ẹjẹ́ káwà kájẹ́ ká máa mọ̀ pé ìkan náà ni wá gẹ́gẹ́ bí ènìyàn ìkan náà ni wá gẹ́gẹ́ bí ènìyàn tá a bá kọ́kọ́ wò wá ara wa fúnra ara wa àwa láàwù ìwà tá a fi dé kẹ́ni tó jìnnà síwájú òfin súnmọ́ wa ṣùgbọ́n táwọn bá ń bá wọlé ìlọ́ta lọ́fẹ̀ẹ́ mu níjọ́ kan wọ́n fẹ́ sọ kí ní ìyìnsìn ó lè bí ọ̀pọ̀lọpọ̀ nínú I'm very much sorry to say tó bá bí nínú ọkàn bí nínú lásán ni I'm just saying my own èmi kàn rí títì mi ní bí ọ̀pọ̀lọ ti sèmi ṣe mọ́ ni mo ti sọ nígbà kan wọ́n ní bọ̀bọ̀ kan bá tí wọ́n pè ní talọ́lọ́run ibi ó ní problem nìkan tí kìí bá ṣe pé tó bá jẹ́ kó bá bú èèyàn àbó bá bú ẹsẹ̀ nínú títẹ̀ sí yẹn pé yẹn tẹ̀ bú ẹsẹ̀ lórí rẹ̀ fẹ́ kúlé lórí gan I don't see something in it ṣé yẹn fẹ́ gbèjọ Ọlọ́run ni tó bá bú yẹn personally tó bá bú yẹn pé lágbájá ìwé rẹ̀ ní olórí burúkú ní kíníkan kankan yẹn tó bá lè ṣe sùúrù yẹn tó bá lè ṣe sùúrù yẹn tó bá fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ kó náà kó ṣe tó bá bú ya rẹ̀ wọ́n náà bú ya láya rẹ̀ tó bá bú ya láya rẹ̀ wọ́n náà bú bá wà ńlá bàbá rẹ̀ bẹ́ẹ̀ ṣe jọ mọ́ ṣe láàrin ara yín nígbà tẹ́ bá ṣe ẹnìkan ní ó rẹ̀ kò dìgbà tẹ́ máa kúra yín lọ síwájú bí tí kò ẹ̀kẹ́ kúra yín lọ tẹ́wàá máa fi àjẹrà yín lórí òfò tẹ́tù máa dẹ́sẹ̀ láàrin ara yín síra yín wọ́n ló kí lórúkọ rẹ̀ oníta lọ́lọ́run sílẹ̀ yìí tó nǹkan tá a sọ pé àlejò rẹ̀ káwọn ẹja sí ó bẹ̀rẹ̀ pé ta lọ́lọ́run ni ẹ fọlọ́run mọ́ náà bí kírísítẹ̀n ló bá fẹ́ fọlọ́mọ kó fọlọ́mọ bí mùsùlùmí ló bá fẹ́ fọlọ́mọ kó fọlọ́mọ òun gáfúrà ẹ sọ pé mùsùlùmí lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóhun tó máa ṣe nǹkan tó yẹ kí ló mọ́ tó fi dọ́lọ́mọ níbẹ̀ ọ̀dà ẹ fi pẹ́ fọlọ́mọ níbi ó sì lọ síbi àwọn oníṣẹ̀ṣẹ̀ wọn ní bọ́lọ̀ ti ṣe rí ni ẹ kọ́lọ̀ ti sọ fún pé bọ́lọ̀ ti ṣe rí ni tó bá tẹ́yìn lọ́rùn pé kọ́lọ̀ Ọlọ́run lọ́dọ̀ rẹ̀ fáìn lọ́dọ̀ yín fáìn tó bá tẹ́yìn lọ́rùn gbogbo ẹ̀mí ẹ sì filẹ̀ pẹ̀ láyé rẹ̀ náà kó wà láyé rẹ̀ ṣe dandan ni kí ló dé téèyàn fi mọ ra oúnjẹ tó fi bá ìdọ̀tí nínú oúnjẹ tó fi yọ ìdọ̀tí yẹn kúrò tó fi mọ oúnjẹ rẹ̀ lọ ìyẹn gan sí kò jẹ́ ọgbọ́n fún wa ìwọ ló rẹ oúnjẹ kalẹ̀ nínú nǹkan àbí tó tán sí oúnjẹ kalẹ̀ fún ẹ wá nìkan wá mọ́mí junior náà bó o lẹ́yìn ṣe kí ní fi dénú ọbẹ̀ àmì òun mọ́ ó ṣẹ̀ṣẹ̀ fò sínú rẹ̀ ní o wà wá mú sí bí àbọ̀wọ̀ kan wà fi yó kí ní èkúrò oúnjẹ rẹ lọ what does that do about your life kátó ẹgbẹ́ nípa ti tọ̀rọ̀ ti tẹ̀sìn sáwà la fẹ́ jọ́ọ̀jì ara wa ni Ọlọ́run bá tó dá wa ẹni ó jọ́ọ̀jì wa kí lọ́n fà tá a fẹ́ gbé lórí kankan ẹ tún wo nǹkan tó tún sọ nípa rẹ̀ àsìkò ti tó time láti pé ká fúnra wa ní ààyè kí kálukú kó ṣe ẹ̀sìn rẹ̀ ẹnì kan gbọdọ̀ fọ́ọ̀sì ẹnìkan pé kó ṣe kíní kan àmọ́ kíní kan lákàn sọ fáwọn àtàjẹ́ bíi mùsùlùmí ni pé ẹ má ṣe jẹ́ ká máa fi irọ́ máa fi ṣẹ̀sìn
ẹ má jẹ́ ká fi irọ́ ká fi ṣẹ̀sìn nǹkan tí Ọlọ́run bá wa ti ń fẹ́ ni pé ẹ̀kọ́ tọ́lọ́run bá kọ́ wa ẹ jẹ́ ká hùwà tó dáa tábà tí hùwà tó bá ti dá ilẹ̀ lómi ò rí lára wa ní ọkọ̀ àmọ́ nígbà tẹ́ ẹ bá wa kọ́ tẹ́ ẹ bá wa kọ́ ní tí Ọlọ́run bá tó kọ́ wa ẹgbẹ́ tán bọ́lọ̀ ṣe ni kó ṣe ni ọ wá dìde wàá sọ pé lágbájọ́ ọmọ Ọlọ́run bó ló ṣe fẹ́ fọ Ọlọ́run nígbà tí wọ̀gán náà bá fi ìwà tó dáa hàn sí lára dé pé yóò fi kó ẹ mára òun léèyàn lára rẹ ọwọ́ aníkọ̀ ọmọ Ọlọ́run bó ló ṣe fẹ́ mọ Ọlọ́run ìwọ̀gán fúnra rẹ sí wọ̀gán náà dúró tán tó bá ti dúró tán kò sí tó lè sọ fún yẹn pé ok tó bá sọ fún ọbẹ̀ tó ń jẹ lọ́wọ́ yìí ọbẹ̀ náà dùn tí kì bá yẹ kó bá bù fún mi nínú rẹ̀ pé kí mi náà tọ̀ wò nínú rẹ̀ má sì mọ̀ kó dùn owó ìwà tó dá séèyàn wá sọ pé lágbájá kò lẹ́sìn àníkọ́ wá sí náà kò sí náà ṣé bí wọ́n ṣe ń sin náà yẹn lè mú káwọn èèyàn sin náà ìgbà tí wọ́n náà sin náà dé kó fi lè kó lè dùn mọ́ èèyàn nínú owó ẹni tó wà nílé ẹni tẹ́ ẹjọ́ ń gbé láti kẹ́ bí 20 ọdún oníyọ̀wọ̀ náà ọwọ́ ẹni tẹ́ ẹ ti jọ wà láti kẹ́ bí 100 ọdún oníyọ̀wọ̀ náà and how do you now think pé inú mi lè dùn sí ọ ti sọ ìwọ tó ti dọ́rùn tó ti lọ kó dé o ti sọ fún mi pé màá wọ̀ náà kó nínú mi ṣe lè dùn sí ẹ tó bá wá di lọ́la ní ìsìn wàá sọ pé oníṣìṣe níbi tó gbé ti ń sọ pé màá ti lọ rí ewu náà yẹn ni màá wá tiẹ̀ lọ síbi kankan láti lọ rí ilé ṣe problem tẹ́ tá a rí ní ìsìn pé afẹ́ o akọ o sẹ́nì kankan nínú wa tí ò ní àṣejù nínú nǹkan tí ń ṣe bó mùsùlùmí ṣe ní ẹni tó ní àṣejù nínú nǹkan tí ń ṣe bẹ́ẹ̀ làwọn tó jẹ́ kírísítẹ́nì náà ní tó lálẹ́ ṣe bẹ́ẹ̀ làwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní àṣejù àwa ara wọn kan tí wọ́n wá dìde láàrin ara wa tí wọ́n wá ní pé àti mùsùlùmí ni àti kírísítẹ́nì ní tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin mùsùlùmí ẹ lọ rí fáwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ lórí pé Ọlọ́run ní sọ̀rọ̀ ọba kì í sọ̀rọ̀ ìjà ẹ̀yin kírísítẹ́nì ẹ lọ rí fáwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run ní sọ̀rọ̀ ọba kì í ṣe ènìyàn ní sọ̀rọ̀ ọba lélẹ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ lọ fún àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ lọ dá wọn ní ìdánilẹ́kọ̀ọ́ Ọlọ́run ní sọ̀rọ̀ ọba kì í sọ̀rọ̀ títara yín lẹ́ ń sọ láti pé kẹ́ mọ́ kọ́ wọn now how do you now look at me ní ìsìnkú kó sọ pé mo rí báyìí tó bá di lọ́la kó sọ pé mo fẹ́ jókòó pẹ̀lú ẹ̀ so problem ta ní nìyẹn and mo fẹ́ kẹ́ ti kálọ̀rì fúra dáadáa òótọ́ ọ̀lẹ́ pé mo sọ fún wa nígbà tí problem ti náà ti fẹ́ bẹ̀rẹ̀ pé Jama'atul Izalatul Bid'ah wa Iqamatus Sunnah tó yẹ pé òun ní gbòǹgbò àwọn oníṣòkòtò lókè àwọn sálàfí 90 kìnnìkan sálàfí kìnnì 90 kìnnì 1978 I mean láti 1978 ní Izalatul Bid'ah wa Iqamatus Sunnah ló ti bẹ̀rẹ̀ ìlú Búkúrú Mọ́nà Ismaila Idris òun ní máa wá ṣe tafsiri níbẹ̀ aṣọ sójà ní ọwọ́ wa tó bá ti dé bá yọ bọ́ọ̀lẹ̀ ní ọwọ́ jàlábí ààrẹ ní ògbé kìíní ẹ̀gà nígbà ní òfin ní òṣèkìíní ní ojókòó ní oṣù tafsiri ní ọmọ lọ nígbà tó wọ́n ní tẹ́ fẹ́ recruit láti pé kan ṣiṣẹ́ ìkálẹ̀ káàkiri bí ilé tán ṣe kálẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá nìsín ìní wọn lọ rí recruit Mọ́nà Ismaila Idris túnú Abubakar Gumi nígbà tó jọ wọra wọn pẹ̀lú Abubakar Gumi fẹ́ champion rẹ̀ òun náà tó fẹ́ champion rẹ̀ òun náà ó tó fi dìjà láàrin ara wọn wọ́n fi lẹ́nìkan tó náà tó fi jáde láàrin ara tó náà tó sọ pé òun ṣe pẹ̀lú wọn náà fi pè ní báwa mi ṣe nǹkan sọ pé mọ̀mọ́ bú wọn pé torí pé wọ́n sọ pé Sàlátì Fàtì dá kíní kan ọ̀dà ọ̀dọ́ wọn láti kí ọ̀dọ́ wọn ká ṣe kíní ìyẹn fàjà lẹ́yìn láàrin wọn àwọn méjèèjì yẹn ṣe títí tó fi kú táà méjèèjì fi kú wọn ò jìnnà síra ibi tí wọ́n sin wọ́n sí ní Jos kò jìnnà síra wọn fẹ́ dàbẹ́ pé bẹ́ẹ̀ sàárè ìkàbí méjì lọ́wọ́ láàrin wọn síra wọn lọ rí gba nǹkan míì wá nínú ẹ̀sìn láti fi tẹ́gbẹ́ ti gbà wá wọ́n gbé wọ̀lú tí wọ́n fi dá wàhálà lé láàrin ara wọn but the beauty of that thing níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń ṣe sí nígbà náà wọ́n yẹn ṣe àwọn oníran bíi ti Yorùbá ní tí mo fẹ́ kẹ́ lọ́mọ nìyẹn wọn ò kí n tí ò jẹ́ kí ti tògó tí ò jẹ́ kí tilẹ̀ Yorùbá kó rán bí ni pé Yorùbá níran àwọn ò ní ìran settlers ni gbogbo wọn within what you see in the north settlers ni káwá láti ibi ìdí tánbá tí wọ́n kàn sọ́dọ̀ ìlú ni wọ́n sọ̀dọ̀ ara wọn ni but ilẹ̀ Yorùbá ló níran àwọn tí wọ́n fẹ́ máa wọ́ máa dé láàrin àwọn Yorùbá wọn fẹ́ lórí mọ́ gba tí wọ́n gbọ́dé ṣe wọ́n fẹ́ máa gbé wa bá wa nílùú báwo ni mo ṣe ní túlù fún wa àwọn nǹkan méjì yìí mo fẹ́ kéde ká ló wà very careful pẹ̀lú rẹ̀ tó bá jẹ́ pé ní tòótọ́ la bá rí fẹ́ rí Yorùbá nation will ever work not until tabarí ra wa lẹ́yọ̀ kan agbe ẹ̀sìn ti sẹ́gbẹ́ kan tá bá fẹ́ sọ̀rọ̀ ìlú ká sọ̀rọ̀ ìlú tá bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn tá bá ti dé mọ́sálásí wa tá bá ti débi tá bá ti ṣe ìpàdé ẹ̀sìn ká sọ̀rọ̀ ẹ̀sìn níbẹ̀ tó bá jọjọ ọ̀rọ̀ ìlú ni lódìdí kájọ sọ lódìdí kájọ dìde kájọ kúrò ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń gbé èmi lọ́mọ lágbára mi kí wọ́n mọ̀ gàrùn fi hàrùn fi pọ̀rúkọ mélòó ni wọ́n ní wọ́n kí foríkì wọ́n fi pè wọ́n sí wọ́n mọ̀ tó bá dé tẹ́fẹ́ foríkì pé wọn omi ìbẹ́nu wọn mẹ́jọ ẹgbẹ́ tó bá foríkì pé wọn wà láwùjọ bẹ̀rẹ̀ sí máa fọ́
tó yẹ kó orí níbi oríkì yẹn tó bá kí wọn bá ti kí lóríkì yẹn tó yẹ kó rí ọbẹ̀ ó lè mọ̀ wọn kàn máa gbé kiri ni ìjọ tó bá rí ọ̀yà wọn tó bá ọmọ lágbáyà wọn bó ẹ bá mi sọ fún mami kódà ń bá wọn dọ́dọ̀ wà báyìí tẹ́kiri bá àlàáfíà sì bá mi bóyá oríkì yẹn lọ yọ kúrò you might actually sọ fún mi pé mo tún ti ṣìnà nínú ọ̀nà ẹ̀sìn o so ó lè jáde àwọn títí ẹni yẹn kí ló fà tán fi lórí kíkà kiri inú ìdílé ṣé torí pé ká lè bá identify ara wa ni ẹlòmíì kankan ló bí dé tán fi fún lórúkọ tó fún it's just not like that the same thing náà lè ṣe kí wọn láàrin àwọn Arab not until ẹ bá jókòó pẹ̀lú wọn ẹ wá fẹ́ lọ rí wọn kọ́ ìwà àwọn ẹfẹ́ mọ kó wá síbi ẹfẹ́ mọ fọ́ọ̀sì wa meanwhile wọn ràn yín níṣẹ́ tí wọ́n bá sì ràn yín níṣẹ́ wọ́n bá ràn yín níṣẹ́ irú èyí ó sì fi tọ́mọ jẹ́ náà so in tó yẹ kí n máa bring bẹ́ẹ̀rẹ̀ lórí kíní ni pé àwọn tí wọ́n jáde jù lórí pé wọ́n fẹ́ dá wàhálà alẹ́ lórí ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá bíi mùsùlùmí ò sí mẹ́ nínú mùsùlùmí àwọn tó jẹ́ kó wọ́n sì wà lọ́kẹ́ tó jẹ́ kó láòdùtù ìnà àwọn ará yìí kìí sì ṣe pé gbogbo ìwó kọ́ àwọn kan pín iṣá tí wọ́n ní láàrin wọn tí wọ́n á fi owó wọn tán níyẹn tó fi gba problem fún wọn nínú ìlú àwọn náà kan sì ṣiṣẹ́ owó yẹn ìyá lè ṣiṣẹ́ owó kọ́ ọmọ náà wò lọ́ni ṣe báyìí tí ó lè ṣe owó kókó ọmọ náà báyìí àwọn gbéníjà nínú wọn àwọn takàmọ́ náà nínú àwọn olórí wọn lọ́ba ìwó nínú àwọn olórí wọn ni waziri ìwó nínú àwọn olórí wọn ni ọmọ lásán mufti ìwó nínú àwọn olórí wọn ní bẹ́ẹ̀ lọ àtàwọn ọmọ tí wọ́n lò láti pẹ̀kẹ́ mọ́ blọ́ọ̀kì kan mọ́ bẹ́ẹ̀ ìwé tó kù wọ́n fẹ́ kẹ́ sọ́díjà torí pé níbi ìjà àwọn ti rówó ìgbà náà wọ́n ti sọ wọn pé kíní kan tó dé o kódà àwọn ti rí mọ̀ nǹkan fẹ́ gbé wá láti Niger owó lọ́kàkù táwọn fẹ́ fi lọ rí gbà àwọn ìbọn táwọn ń lò láti Niger yẹn ìbọn yẹn tó ti tán o àwọn tó ti gbọ́ gbúrò ọ̀kan láti Ghana o wọn ò ní débẹ̀ wọn máa gbowó nǹkan ogun wọlé ni torí wọ́n lè ṣeéṣe kọ́ wọn kókè tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ máa gbọ́ ìjà ń ṣe ọlọ́ọ̀ni ṣe tiwa bẹ́ẹ̀ o ìjà ń ṣẹlẹ̀ níbi báyìí wọ́n fẹ́ lọ rí ewu ogun wọ́n fẹ́ lọ rí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ tight security tamata security àwọn náà wọ́n sọ pé àwọn tí láwọn tó fẹ́ mọ báwọn gbé wọlé wọ́n mọ̀ fi ilé ìwọ̀n fi gba owó wọlé fúnra wọn that is why they are looking for problem for us Yorùbá nation tẹ bá mọ̀ pé a bá fẹ́ kí Yorùbá nation kó bí or not bí ilé ayé ni kálukú can come with any different idea tó fẹ́ fi develop ara rẹ̀ ṣe pé ẹ̀yà mẹ́yà àbí nǹkan kan kọ́ ni mind ṣe fẹ́ fi develop ara yín ni àwọn kan ti live communist rí àwọn Soviet Union wọ́n ti live life communist rí ìgbà tó pé wọ́n yí padà ìgbà tí àwọn náà ti jókòó 3 region rí ìgbà tó ṣeéṣe aṣọ di 12 states ìgbà tó ṣeéṣe 12 states aṣọ di 19 ìgbà tó ṣeéṣe 19 àti 36 ìgbà tó ní sá tó fẹ́ lọ mọ́ ìgbà tó pín ní zone náà jẹ́ kó wà ní zone 6 kò tó wọ́ọ̀kì náà ní sí a ó mọ reform ara wa káàkiri ní but ní pàtí tẹ̀sí a ò lè reform ẹ̀sìn scam ní tabasọ́ka fẹ́ reform ẹ̀sìn kílẹ̀ fẹ́ reform nínú nǹkan tó lọ́ọ́ bá ṣe ẹni tó bá lọ fẹ́ reform ẹ̀sìn scam ni mo fẹ́ gbófin wa mo fẹ́ gbófin ṣẹ̀ríà scam ni òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà bàbá ńlá scam ni lófin ṣẹ̀ríà òótọ́ rẹ̀ gbọ́ ṣé ní tó tọ́pọ̀lọpọ̀ nínú ẹjọ́ wọn pé wọ́n ní ká fẹ́ mẹ́ kò dẹ̀ ní clarify mẹ́ tí wọ́n wí fún yín láti pé kọ́ mẹ́ tán ní kó wọ́n fẹ́ tí wọ́n ní kó kọ́ àwọn obìnrin olóbìnrin jọ kó wọn jọ kọ́ wọn jáde lọ síta kó fìyàwó àtàwọn ọmọ sínú ilé kan sọ pé wọ́n lọ rí ṣiṣẹ́ Ọlọ́run kó lọ rí ṣoṣù 3-4 kò tó wọlé o sì lóbìnrin yóò gbọdọ̀ rìnrìn lánà ayébo náà ti sọ yín fún ẹ wọ́n ní kóbìnrin ọyọ zàká wọ́n ní kọkùnrin ọyọ zàká wọ́n ní kóbìnrin ọyọ zàká sí nínú owó ọbẹ̀ ni ó ti yọ zàká sí nínú owó ọbẹ̀ ni ó ti tọrẹ ní tí ó ti tó ń àtàwọn ọmọ jẹ nínú ilé tó sì ń bọ̀ wá nílé tó fẹ́ jẹ nǹkan tó dáa. It is time for us to open our brain. Religion is not what you are thinking it to be. Ẹ̀sìn orí bí look, a lot of you will be disappointed. Disappointed ara yín. You will be disappointed. Ẹ fi lélẹ̀ tọ́jú lé ẹ fìyàwó àtọmọ ẹlẹ́ ẹ wá sọ pé ẹ̀yin ṣe jáde lọ olóṣù 6 ó fìyàwó àtọmọ ẹlẹ́ nínú ilé. Tọ́ba tó wá dé òun gan náà kò tó wá ní dá láàrin ọjọ́ méjì ọjọ́ mẹ́ta tọ́ba dé yóò àlùbámukù yóò tún mọ lu ọmọbìnrin wa tó pé kò bójú rẹ̀ dáadáa. Gbogbo ẹsẹ̀ rẹ̀ náà kò ní táwọn lórí pé kò bójú dáadáa ní òfin rẹ̀ ní ó sì fẹ́ lù pa sí. Àwọn Arab tẹ́ nítorí rẹ̀ tẹ́ fi ṣe tẹ́ṣẹ́ ní ìsìn wọ́n ti ń fáwọn obìnrin ní láńsẹ̀nsì àwọn obìnrin wọn náà bẹ̀rẹ̀ sí máa wà mọ́tò jáde kárí ní ìsìn tí kò mọ dojú ti fún yín gbogbo nǹkan tẹ́ gbé wá fún wa ẹ má ya fọ́tò ní ìsìn ẹ̀yin náà ti ya fọ́tò ẹ̀ tí ìmọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ nípa rẹ̀ mọ́ ẹni ká má ya fọ́tò ẹ̀ sì lo fídíò ẹni ká má ya fọ́tò ẹ̀ lo fóònù ta ni wọ́n kúrò tẹ́ra wọn jẹ so religion nípa ó ṣe ìṣẹ̀lẹ̀ it's a scam ẹ mọ́ wàá fẹ́lẹ́ òfin dá wàhálà rẹ̀ fún wa nílẹ̀ Yorùbá àwọn tamasi ń kígbe pé àwọn fẹ́ ṣe wọ́n ń pariwo pé Yorùbá nation Yorùbá ẹ lọ lè sọ ara yín
tọ́rọ́pọ̀lọpọ̀ nínú ìtẹ̀sí Yorùbá nation ẹ̀ ń kàn lọ rè cover pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe ni tẹ́ bá cover pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ ṣe ń bú mùsùlùmí bẹ́ẹ̀ náà lẹ́ ń bú Christian tó bá ti ṣe ti yín ẹ wàá mú mọ́ra kékeré tó mọ́ bú mùsùlùmí ẹ wàá mọ̀ sọ pé torí Yorùbá nation ẹ fi ń sọ̀rọ̀ Yorùbá nation kọ́ lẹ́ fi ń sọ̀rọ̀ o tẹ́ bá fẹ́ fi Yorùbá nation sọ̀rọ̀ ẹ mú ìṣẹ̀ṣe yín ẹgbẹ́sẹ̀ gbẹ kan ẹ mú Islam yín ẹgbẹ́sẹ̀ gbẹ kan ẹ sì gbé Christianity yín ẹgbẹ́sẹ̀ gbẹ kan ẹ wàá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní tòótọ́ ara wa síra wa torí èdè yàtọ̀ sí pé ẹ̀sìn. That is the truth of the matter. Síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ tolerate ara wa láti pé kíkálukú kó ṣe ẹ̀sìn rẹ̀ bó bá ti ṣe wù bí ẹ̀sìn wọn bá ṣe pé kọ́kọ́ ìwọ kọ́ ló sọ pé bí ń ṣe ń ṣẹ̀sìn kọ́ ló ń ṣẹ̀sìn yẹn o lópin ìgbà tí ìbá ṣe pé ìwọ kọ́ ló ń ṣe é fún Ọlọ́run bá rẹ̀ ní ṣe fún. Mo fẹ́ rọ̀ wá ní irú nǹkan tí bàbá wa Wọlé Ṣóyínká tó sọ yẹn is very very important not only to me and you even the government. Àwa tá a bá ní opportunity láti pé ká mọ̀ sọ̀rọ̀ àbá súnmọ́ ìjọba ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ irú nǹkan báyìí is very very important pé tolerance kan jẹ́ kó wà láàrin ara wa káyọ̀ ká lọ rí mọ̀ pé government kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí National Orientation Agency ká expound the mind àwọn èèyàn kan pé orientation yìí yóò wà fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká kọ́kọ́ tá a bá fẹ́ ká tẹ̀ gbádùn Nàìjíríà àti ká gbádùn ara wa níbi gbogbo wa ẹ jẹ́ ká kọ́kọ́ gbé pé ọmọ Plateau lélẹ̀ ọmọ Benue lélẹ̀ ọmọ Ògùn lélẹ̀ ọmọ ẹ jẹ́ ká kọ́kọ́ gbé dànù náà ọmọ Nàìjíríà ni wa kí ni nǹkan tí wọ́n fẹ́ fúnra mi kí wọ́n fẹ́ fún ọmọlàkejì which is very very important. It makes real sense pẹ̀lú nǹkan tí bàbá Ṣóyínká sọ ṣẹ́rí nǹkan tí ọmọ lásán sọ yẹn don't work with it be it a Muslim a Christian or anything you might be don't work with it. Àwọn eléyìí wọ́n ń dáná ogun ni àmọ́ pẹ̀lú ogun Ọlọ́run ogun yẹn tó bá dé tó bá fẹ́ jẹ kò ní jẹ̀lú wọn kò ní jẹ̀lú ẹlòmíì àwọn tán pilẹ̀ ogun nìkan lọ́lọ́run pé kí ogun yẹn kókó wọn lọ Ọlọ́run bá kò ní jẹ́ ká rogun nílẹ̀ Yorùbá ẹ jẹ́ ká lọ rí understand ká kọ́kọ́ mú ara wa as human èèyàn bí rẹ̀ mi kí ni mo fẹ́ fúnra mi tí mo gbọ́dọ̀ fẹ́ fọmọlàkejì mi. Islam sọ bẹ́ẹ̀ Christianity náà sọ bẹ́ẹ̀ náà ó ṣe pé kó ní ṣẹ̀ṣẹ̀ náà pé àwọn náà kan sọ bẹ́ẹ̀. I don't want to go too deep into Christianity I don't want to go too deep into oníṣẹ̀ṣẹ̀ but in tẹ́mi mọ̀ ni pé the little tí mo kàn mọ̀ lórí Islam náà ni pé you will never be a good Muslim until you love for others what you love for yourself kò sọ pé until you love a Muslim like you call. And I believe Christianity now so okay. You never be a good believer until you love for others what you call so until you love Jesus Christ ahead of anybody call. Until you do for others what you want them to do for you. So into bajegba wọ́n fi lọ́mọ làkejì ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sharia or no sharia scam ni a ò tí ì ní ìdí ẹ̀ báyìí ẹ jẹ́ káàrin ara wa kó tùnà káàrin ara wa kó dún régé ọ̀pọ̀lọpọ̀ lílu tútúká nílẹ̀ Yorùbá báwo lè ṣe tẹ́ fi sún wọn papọ̀ ọ̀pọ̀lọpọ̀ ogbó ló wà lóde ibẹ̀ yẹn báwo lè ṣe lè fi ṣàánú wọn gbà tọkọ wọn ti kú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ní òtí jẹta wọn ti jẹtọ̀ sọ́wọ́n ti jẹta rẹ wọ́n sì tún gbogbo ṣe sáwọn ní kúkílẹ̀ ọ̀lọ́ tó mọ́ kí ni nǹkan tẹ́ ṣe pẹ̀lú wọn tí ẹ bá ti pé ibi tó pọ̀ nílùú àwọn ìlú orí ọmọ ìṣẹ̀lẹ̀ kó sínú pásáàgó tán kó sí yẹn ibi lórí pé wọ́n fẹ́ bù wọn ní nǹkan ni gbogbo tó sì fẹ́ kú gbogbo wọn kò sí nǹkan tẹ́lẹ̀ jẹ́ tó lè tọ́sẹ̀ kan lọ́wọ́ wọn gbogbo tó fẹ́ fún gbogbo wọn kò sẹ́ni tó lè rí nǹkan ọ̀sẹ̀ kan gbà nínú rẹ̀ ẹ wá wá dúró ẹ̀mí tó lọ ebi lọ́wọ́ nílùú mélòó la ṣe pé náà tó wà tó sì wa kí ni nǹkan tí Ànábì sọ nípa neighborhood ṣé Ànábì sọ̀rọ̀ nípa mùsùlùmí tó wà lọ́wọ́ ọ̀tún ni àbọ̀sọ ní sọ̀rọ̀ nípa mùsùlùmí tó wà lọ́wọ́ òsì àbọ̀sọ nípa tó wà wájú àbí tó sọ tó wà lẹ́yìn rárá just a neighbor completely lọ Ànábì sọ̀rọ̀ ní lórí kí ló wá dé tẹ̀ wọ́n misinterpret ẹ̀sìn fún wa báyìí tẹ̀ ń dá problem fún wa ẹ̀yin èèyàn wá tó yọ lọ́ ẹ̀yin tẹ̀ jẹ́ àwọn bàbá wa nínú lónú ẹ̀sìn tẹ̀ dá síwájú wa ẹ jẹ́ káwọn èèyàn kọ́kọ́ mara wọn gẹ́gẹ́ bí èèmọ̀ èèyàn náà even Ọlọ́run gan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí Islam ti ṣe wí ni pé fàárì fún mi kọ́bọ̀lá ń tábùdù ni pé mọ̀mí ni kó tó sìn mí tó bá mọ̀ ìbòrò sí fẹ́ sìn ni ebọ́ náà sọ bẹ́ẹ̀ fún wa Ọlọ́run ní ká mú òun náà ká tó sìn tá a bá mú òun bó la ṣe fẹ́ sìn a ò kọ́yàn tó ṣe mọ Ọlọ́run àwọn ìgbó tó tí ì mọ Ọlọ́run wọn náà wá tó wá ní wọ́n gbìjọ Ọlọ́run I can just imagine tó wẹ́ pé tó bá súnmọ́ ìwà máa hàn án tó mọ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́kùnlé rẹ̀ ìwọ lásán kó fẹ́ mọ gbìjà Ọlọ́run ọba wọ́n fẹ́ mọ gbìjà ẹ̀sìn wọ́n wá pé religion anything reforming be it a Christian be it a Muslim be it a traditionalist anything reforming scam ni anything reforming tó wọ́n reform kankan tó máa ń reform kankan lónú ẹ̀sìn scam ni ẹ má fi léwu kẹ má fi wá kẹ wá fi tú wa kẹ fi cause problem fún wa irú rẹ̀ ní nǹkan tẹ́lẹ̀ tá à ń bá kálẹ̀ káàkiri ẹ jẹ́ ká padà sí ìpìlẹ̀ kí la fẹ́ bá pàdé níbi ìpìlẹ̀ àwọn wo ìtàn ara wa kí la lè jẹ́ kí la lè jẹ́ àìtẹ̀lé pìlẹ̀ ló kó bá wà nílùú Ògbómọ̀ṣọ́ òye ńlá fi ń kìlọ̀ fún yín ìpìlẹ̀ látẹ̀lé òjò pé tọ́ba ẹ̀pá bá tẹ̀lé ìtàn tá bá tẹ̀lé ìpìlẹ̀ ni
sínú oṣù ní sí láàrin wa o sínú oṣù ní sí láàrin wa o tọ́lẹ́ àwọn ní sí láàrin wa o pé tán bá pìtàn dáadáa ní ìsìn náà padà lọ rí discover ní ìsìn pé kíra kìí sọmọ ògùn mọ̀sọ́ pàápàá ní ìsìn but nítorí dáadáa ó ti dáadáa náà ó ti di sùúrù pẹ̀lú sùúrù ní ìsìn káwá bá ṣe tú jáde asín tó wọnú ẹrù èèyàn ni àfi kéèyàn ṣe sùúrù tí bá ṣe fẹ́ gbogbo aṣọ ní ọba jẹ́ pẹ̀lú òórùn ìnọ̀rọ̀ ètò délẹ̀ nísìn abẹ́yìn lórúkọ ọlọ́run ọba ẹ̀dá kan ẹ̀jẹ̀ ká unify ara wa mo mú tó gbọ́mọ̀ sọ fi ṣe example nítorí pé mo mọ tí ń lọ níbẹ̀ gidigidi gan ni torí pé ìtàn tá a kọ tí àwọn tó sì mú owó tó ń sọ pé ìtàn yẹn ni wọn fẹ́ láti pé let's go back to basics so until we go back to basics tá a bá padà sí ìpìlẹ̀ wa láti mọ̀ pé àṣẹ Michael àṣẹ Joseph àṣẹ Johnson àṣọmọ ìyá mi ni I don't need to fight him àwọn àmọ̀ra wa lódìdí ọlọ́wọ́ kò ní balẹ̀ Yorùbá jẹ́ o olóòsì ní balẹ̀ anybody wa jẹ́ gbogbo ẹ̀sìn yóò ti kálukú bá dìmú tó bá lóun ṣe ọlọ́wọ́ kò ní ba ẹsẹ̀ nìkan kan wá jẹ́ ẹ jẹ́ ká lọ lórí ọpọlọ wa dáadáa ọ̀rọ̀ ní Ṣóyínká sọ o ẹ má tẹ̀lé ọ̀rọ̀ tí nọ́sẹ̀nsì yẹn sọ Islam ọ̀rọ̀ níṣẹ́ tó jẹ́ o mufti ìwò yẹn kódà tó bá yẹ pé bí tó fi gbé ti ṣiṣẹ́ dáadáa ó ti ẹ̀kẹ́ ti lọ́ọ̀rì gbàgbé rẹ̀ láti mọ́lé torí àwọn ilé ìfẹ́ dá wàhálà lẹ́nu ìlú ni ọlọ́wọ́ bá kò ní jẹ́ kárí láburú ọlọ́wọ́ bá kò ní túlẹ̀ Yorùbá ọlọ́wọ́ bá kò sì ní bẹ́sìn jẹ́ mọ́ wa lọ́wọ́ ọlọ́wọ́ bá yóò ṣe wá lórí ara wa jálẹ̀ a ó mọ̀ra wa ní gẹ́gẹ́ bí ara wa a ó mọ̀ra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ a sì mọ̀ra gẹ́gẹ́ bí ebi a ó wà lódìdí a ó lè máa jọ sùn pọ̀ pẹ̀lú ojú wa méjèèjì lódìdí a ó sì lè jọ máa jẹun papọ̀ láì ní máa ronú pé mo bá jẹ tán sí bẹ́ẹ̀ ni ìgbẹ́ ní lórí mọ́ ìyàgbẹ́ ọ̀rìn Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀